gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò Amáṣọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Bàbá mi, ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà báyìí. Kí lẹ wá nílò láti ṣe? Ó tún bá ọkọ̀ dé, ọkọ̀ bọ̀gìnì tó jẹ́ pé tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà, ó tún bá ọkọ̀ dé tá máa gbé fún yín tẹ́ máa gbé lọ. Ọlọ́run gbọ́. Tẹ́ bá ṣètò ìtẹ́ wà ń bẹ́ẹ̀ ni o. Tẹ́ ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá kẹ̀dẹ̀ mú nǹkan yín dáadáa. Ó dáa tí ẹ bá ó ní iléeṣẹ́ kan náà tí wọ́n jẹ́ Tifa Travels and Tours, wọ́n sọ pé tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náà pé ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ lágbàáyé, ṣé bàbá ṣì ń fò? Pé ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ lágbàáyé wọ́n máa sanwó ìrìnnà yín. Ìyẹn náà dáa. Tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà, wọ́n ní ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa sanwó ìrìnnà yín. Ìṣiṣẹ́ èèyàn náà dáa. Ó dáa. Mo máa fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Ó dáa. Tẹ́ bá ṣètò yìí kẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún, kẹ́ má fi èdè míì kó èdè Yorùbá. Lẹ́yìn ètò a máa fún yín ní ìlọ́po owó lọ́nà méjì. Ó dáa. Ṣé rí abala yìí yàtọ̀ nítorí wípé bàbá mi wọ́n jẹ́ òǹkọ̀wé tí wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ láti sí orílẹ̀-èdè yìí ní òkè òkun, àbí tí ó yẹ kí a máa mọ rírì yín nígbà tẹ́ ṣì wà pẹ̀lú wa láti lè sọ fún yín pé a mọ rírì iṣẹ́ tẹ́ ti ṣe láti lè fún orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ tó dáa. Wọ́n kúndùn èdè àti àṣà Yorùbá dáadáa. Wọ́n kọ ìwé kan mọ́ wá ní ó yá, wọ́n nílò láti wá sí orí ètò Amáṣọ̀yìnbó ká lè sọ̀rọ̀ lórí ìwé yẹn àti ká lè kẹ́kọ̀ọ́ látara yín náà fún àwa tá à ń bọ̀ lẹ́yìn. Ǹdà fún àwọn tó ń mọ̀ yín, kí lorúkọ yín bàbá mi? Orúkọ mi ni Ṣíjì Awóṣìkà. Kò sí àpèlé iwájú ẹ̀ ni, kò sí bí ọ̀jọ̀gbọ́n ẹgbà kankan. Ṣé láti ilé ẹ̀kọ́ gíga? Mo gbà. Ẹgbà? Mo gbà. Ilé ẹ̀kọ́ gíga wo lẹ lọ? Yunifásitì Ìbàdàn. Yunifásitì ilé ẹ̀kọ́ gíga tìlú Ìbàdàn. Yunifásitì yẹn ò ṣe Yorùbá. ọkọ̀ lọ torí yunifásitì tẹ́ sọ yẹn ni ọkọ̀ yẹn ṣe lọ bẹ́ẹ̀ yẹn. Ókè tẹ́ tí wàá sọ yẹn. Ókè yẹn. Ó yé mi. Ó yé yín bàbá. Àwọn bó lẹ ti ṣiṣẹ́ kẹ́ tó fẹ̀yìntì? Mo ṣe olùkọ́ ní Ìṣẹ́múre, Èkìtì. Ìṣẹ́múre? Yes tẹ́ sọ yẹn. Ó dáa, mo máa fi yes yẹn lẹ̀. Mo gbà. Ẹ gbà. Ó dáa, níṣẹ́ Èkìtì kí lẹ kọ́ níṣẹ́ Ìmúre? Ìtàn. Ṣé ìtàn ilẹ̀ adúláwọ̀ ni àbí ìtàn ìlú kọ̀ọ̀kan? Ìtàn adúláwọ̀. Torí nínú ìwé tẹ ọdún tẹ fẹ̀yìntì ó jìnnà. Ó jìnnà gan-an. Ọdún wo ni? Mo ti pẹ́. Mo mọ̀. Ọdún wo ni?
mi máa mo ti máa sọ̀rọ̀ ní èdè Yorùbá. ní èdè Yorùbá Èdè Yorùbá ẹ mọ̀ bẹ́ẹ̀ ti máa sọ lédè Yorùbá. pé ọdún wo ni. ẹ ah Ṣé kí n sọ ní pé ọdún báyìí ni. ó yẹ sọ ọdún báyìí. Mo ti lọ sí ọdún lọ sí ogójì ọdún sí. ó ti ju 40 ọdún o. Yes tẹ sọ yẹn. sùúrù yes tẹ sọ yẹn. Ó yé mi. ṣé àmọ̀ pé ẹ ti sọ yes lẹ́ẹ̀mejì tí mo fi lẹ̀. Ẹ tún fi yẹn lẹ̀. ó dáa máa fi lẹ̀. Ẹ ṣe pọ̀. ó dáa bàbá náà kọ ìwé yìí ẹ̀kọ́ ilé ní Gẹ̀ẹ́sì Yorùbá a tonal language tó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ ìṣe wa ó dáa ẹ sọ nípa ìwé fún mi. Ìwé yìí ó sọ̀rọ̀ nípa ìṣe wa ọ̀rọ̀ tá à ń sọ bá a ṣe ń sọ lóríṣiríṣi ọ̀nà tó yẹ pé àmì ẹ máa fi ń jẹ́ kó yéèyàn dáadáa. àmì ni ó máa sọ irú nǹkan tí a kọ bẹ́ẹ̀ ni nǹkan tó dá lé lórí nìyẹn. bí àwọn ọ̀rọ̀ ìṣe wa tó ní ojú àwọn èèyàn tí wọn ò gbọ́ Yorùbá wọ́n máa wò pé gbogbo ẹ̀ ló jọra ṣùgbọ́n àmì yẹn ló jẹ́ kí a dá wọn mọ̀ yàtọ̀. yes ó dà no tẹ wá sọ yẹn ẹni no mi ò sọ pé yes. mo ní mi sọ bẹ́ẹ̀. ẹni no mi ò sọ pé yes. ó yé mi. ó dáa ó sọ nípa àwọn ọ̀rọ̀ ìṣe tí a ní bí àpẹẹrẹ èrè mú kàngàn èrè ni kí ni èrè. Ajé owó tó wà lórí iṣẹ́ tí a ṣe. owó tó wà lórí owó téèyàn kọ́ lówó. bàbá mi yọ yẹ sí. My God. My God. No yẹ. mo bára mi sọ̀rọ̀. ìfẹ́ sọ́mu gbọ́. Okay. Okay, yẹ o yọ ni kí ló ṣe. Ó ti yé mi. nísì èrè wọ́n wá kọ eré àti èrè rédòmí àti èrè àti èrè ni nǹkan téèyàn máa ń jẹ nígbà tí èèyàn bá kówó lówó nǹkan téèyàn rí ń bẹ̀ òun ni èrè. ṣé mọ̀ pé èrè yẹn náà ó tún wá láti rè tó túmọ̀ sí kí nǹkan lọ wọ́n ní ibo ló ń lọ wọ́n tún lè sọ pé ibo ló ń rè ibi tá a ti rí Olódùmarè nǹkan tí èmi wá gbà ni pé èrè ni ó ń jẹ́ kí òwò tẹ̀síwájú nítorí téèyàn bá ń ṣòwò tí ò bá ní èrè òwò yẹn máa kú. Rè nǹkan tí èèyàn ń ṣe tó jẹ́ wípé ó ń jẹ́ kí nǹkan yẹn kó lọ síwájú èrè ẹ wá tún sọ eré òun ni kí léré. kéèyàn mọ̀ sáré. Eré ó tún jẹ́ orí ìtàgé. Eré ìtàgé eré ìtàgé eré.
èrè Mm. àwòrán nǹkan tó dúró tí ò tó dúró lẹ́mìí. tó lẹ́mìí. Èrè èrè àbí èrè òun ni ẹ̀wà jíjẹ. Nǹkan tí ìwé yìí dá lórí nìyẹn láti lè sọ àwọn ìyàtọ̀ tó wà nínú àwọn ọ̀rọ̀ tí à ń sọ, èdè tá à ń fọ̀, láti lè jẹ́ kí a ní ìmọ̀ sí lórí wọn. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé fún ẹ̀bùn ìwé yìí fún ìran Yorùbá pátápátá, nítorí àrọmọdọ́mọ wa wọ́n máa débá, wọ́n máa rí, wọ́n máa kà á, ó máa tún máa yé wọn sí nípa àwọn ọ̀rọ̀ wa. Ẹ ṣé gan ni, ẹ jọ̀ọ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá mi. Ṣùgbọ́n àwọn Gẹ̀ẹ́sì tẹ́ sọ yẹn àwọn Gẹ̀ẹ́sì tẹ́ sọ yìí kọ́. ní sọmọ. Ní sọmọ. Ó dáa, màá béèrè ìbéèrè lọ́wọ́ yín báyìí, ó yá. Kí ni ìyàtọ̀ láàrin egbé àti egbè? Egbé. Ó dàbí ẹyẹ. Ẹyẹ báwo? Egbé. Ẹyẹ ṣíọ. Ni egbé. Rárá o, egbé yẹn tẹ́lẹ̀yẹ yẹn. Egbé, téèyàn bá lo egbé, tégbé bá gbéyàn, ṣẹ́yẹ ló gbéyàn yẹn ni bàbá mi? Kí wá ni? Ẹyẹ kọ́. Kí ni? Ohun ìgbéga. Rárá. Sísì. Tó bá ní egbé gbé mi. Egbé, ṣé ẹ mọ̀? Màá fún yín bàbá, nítorí àwọn tó ń lò náà sọ yẹn. Àwọn tó ń lò. Kí ló pè náà? Egbé ló máa ń gbéyàn, oògùn ni téèyàn máa ń sà tó bá fẹ́ lọ láti ibì kan lọ sí kejì. Egbé lè gbé, àbí wọ́n máa ń ṣe sára, bóyá ibi fẹ́ ṣẹlẹ̀ sí èèyàn kan, bóyá irú ṣe báyìí, bí irú olófòfó yìí nísìn bàbá, bóyá ó lọ ṣe egbé sí ara kìíní, wọ́n lè ṣe ìjọba, wọ́n lè ṣe gbé sí ara nǹkan tó jẹ́ pé bóyá inú ọkọ̀, pé tí jàǹbá bá fẹ́ ṣẹlẹ̀, olófòfó akọ̀ fẹ̀yìntì báyìí, egbé á gbé òdìlé, ó dẹ̀ lè gbé kọ́gi. Egbé ó jẹ́ nǹkan táwọn bàbá ńlá wa tó ń lò láti lè máa fi dáàbò bora wọn, láti lè lọ láti ibì kan lọ sí ìkejì. Egbé èyí tó pẹ́ mọ́ ní kánòkò, bíi pé èèyàn ń lọ láti bí lọ sí Ìbàdàn nísìn, ọ̀nà tó yẹ kó rìn fún ọjọ́ mẹ́ta, ó lè rìn fún bíi wákàtí kan. Ṣùgbọ́n wọ́n wá sọ pé nǹkan tó wà nìyẹn ni pé nǹkan téèyàn rìn ní ọ̀nà tó kákò lójú ayé yẹn o, tó bá ti sùn á wá rìn. Ṣùgbọ́n ẹ̀yin bàbá lẹ́mọ̀ àtàwọn tó mọ̀ nípa egbé dáadáa. Egbè wa ń kọ́, ṣé ẹ mọ̀ wọ́n tó jégbè? Wọ́n ní kélégbé ó lo egbé, kélégbé ó regbè. Kí ni egbè? Ẹ mọ̀, ìrìn àjò ni. Ìrìn àjò, wọ́n ní ó ń regbè, ìrìn àjò ni. Sísì, ìrìn àjò ni egbè tí wọ́n máa fún yín. Ṣé pé mo dáa? Púpọ̀. Ó jọ yín lójú. Ṣé Ọlọ́run, mo máa ń sọ, mo ní tí bá ti rẹ̀yìn bàbá lórí ètò àbí àwọn ìyá wa, ó máa ń jẹ́ ìwúrí fún mi pé lọ́jọ́ kan èmi náà máa dàgbà tó yín,
tí màá wá sórí ètò Má Sòyìnbó tó máa fọ̀rọ̀ wá mi lẹ́nu wò báyìí màá ti dàgbà bá ti ní irun funfun tó pọ̀ bá ti máa sọ ẹgbẹ́ ọlọ́jọ́ yẹ kí gbogbo wa dàgbà o olóòfó náà ti ní irun funfun á ti dàgbà ti olóòfófó. Bàbá mi kí ni ìgbà tẹ́ ń kọ́ ẹ̀kọ́ nípa ìtàn kí ni àwọn nǹkan tí ìwúrí yín láti lọ jẹ́ olùkọ́ kí lẹ wò tẹ́ fi jẹ́ olùkọ́ ṣé mọ̀ pé nísìnyí àyàbá lolùkọ́ kò séèyàn ló jẹ́ olùkọ́ torí wọ́n ní ọ̀run ni èrè olùkọ́ wà kí ló mú yín ṣé wọ́n tì yín lọ ṣe ni àbí. Ìwúrí ni ohun mi kì í ṣe. Kẹ́ jẹ́ olùkọ́. Kì í jẹ́ olùkọ́. Kí n bá lè jẹ́ kí àwọn tí mò ń kọ́ kọ́ mọ̀ nípa ìtàn. Ẹ ti fẹ́ràn ìtàn láti kékeré. Láti kékeré. Bàbá tó bí mi olùkọ́ ni kó tó di òṣìṣẹ́ ní ilé Ọlọ́run. Ṣé àlùfáà ni wọ́n? Àlùfáà ni. Mi mọ̀ nǹkan tó ń pè mi mọ̀ Yorùbá yìí tó ń pè èyí tó ga jù náà àlùfáà. Àwọn bíṣọ́ọ̀bù. Ṣé ní ìjọ àgùdà èwo? Ẹ sọ. Òyìnbó ni. Ṣé òyìnbó ni? Òyìnbó ni. Ní kí ni? Ẹni àgùdà. Kí lórúkọ àwọn tó kù? Èmi ò mọ̀. Ṣé kí Olúwa kí ó pẹ̀lú yín kí ó sì pẹ̀lú ẹ̀mí rẹ̀ ṣáwọn. Ẹ jẹ́ kí a gbàdúrà Olúwa mọ̀ ṣàánú fún wa Kristi ṣàánú fún wa Olúwa ṣàánú fún wa bàbá wa tí bẹ ní ọ̀run. ó ní ìjọ pàdì. Anglican. Anglican. Bábí kọ́. Ó sì sọ. Bàbá mi, owó kì í sí bí o. Bàbá, ìlú wo lẹ ti wá bàbá mi? Ondo, ṣé ìpínlẹ̀ Ondo àbí Ondo gangan? Ondo gangan. Ondo gangan. Gangan. Okay o bye. Èmi èèyàn. Ṣé ti wé dé fọ Ondo sí mi? Ondo rà ẹ́. Ẹ ṣe bẹ̀ ṣe fọ Ondo yìí. Bẹ́ẹ̀ bí ṣe fọ Ondo. Dìkan bá hàndù. Dìkan hàndù sí ẹ. Mo fẹ́ dìkan hàndù sí ẹ. Ṣùgbọ́n ṣúlẹ̀ ètò yìí Ondo ní kẹ́ máa sọ. Ondo mo ti lọ ilé ẹ̀kọ́ ẹ̀. Ondo mo ti lọ ilé ẹ̀kọ́ ẹ̀ lọ́tọ̀. Èmi mo lọ sí OBHS. Oyè mi. Oyè mi. OBHS. Nǹkan tó pè ní ẹ̀. Èmi lolùkọ́. Ṣé mo ní kẹ́ ẹ sọ ni? Ó ti yé mi. Ilé ẹ̀kọ́ wo lẹ lọ l'Ondo? Òkè Àlùkò. Èwo? Di St. Joseph.
ìwà tó ń darúgbó ẹ̀ ẹ dárúkọ ilé ẹ̀kọ́ ni ẹ dárúkọ ẹ̀. odò ṣídà Odò Ṣídà. Kí fẹ́ lẹ́kọ̀ọ́ owó Odò Ṣídà. odò ṣídà tí àwọn abádíkó ti ìwé àwọn tó tún kọ Ìdá mímọ̀ yẹn. Kí ni ìyàtọ̀ láàrin kóró àti rorò? kúrò jẹ́ pé odò Kó dùn. Kí wá ní rorò? ó ṣòro Ṣé ó ṣòro ni àbí ó burú? ó ṣòro Le. Kí nǹkan le? ó rorò Ó rorò. Ṣé ó ṣòro ni àbí ó burú? ó burú Ó burú. Tó bá ṣe èèyàn tó bá ní ó ti rorò jù. Ó burú. Ṣé ó burú ni? ó burú Ó burú. Ṣé ó burú ni? ó burú Ó burú. Ó burú. ó burú Ó burú. ó burú Ó burú. ó burú. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá mi ẹjọ́. Mo fẹ́ ní kẹ́ pàwé fún wa. òwe Ẹ pàwé mẹ́ta tó ní í ṣe pẹ̀lú orúkọ ìlú. Orúkọ ìlú. ìlú òyìnbó Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ bàbá mi? nílùú òyìnbó ìlú àwọn òyìnbó nìyẹn. Mo ní kẹ́ pa òwe mẹ́ta tó ní orúkọ ìlú nínú. ó di yé mi. Bí àpẹẹrẹ wá ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Òwe ó dáa, mo fún yín nìyẹn gẹ́gẹ́ bí ọmọ dáadáa. Ẹ wá fún mi ní méjì tó ní orúkọ ìlú nínú. Ó yẹ kí òwe ní Oǹdó tó máa ní orúkọ ìlú nínú. Ṣé ẹ̀yin gbóǹdó? Wọn ò gbóǹdó. Wọn ò gbọ́ Oǹdó rí, wọn ò gbọ́ Yorùbá gan. ó gbọ́ ṣùgbọ́n kí n bá mi sọ Yorùbá. Ẹ gbọ́ ẹ ń bá bàbá sọ Yorùbá. Kí ló ṣẹlẹ̀? òun nìkan làbí sí Oǹdó sí ìlú wa. Sí Nàìjíríà. bẹ́ẹ̀ ni. Ẹ̀yin nìkan ó ṣe ń ṣe yín bíi pé wọ́n ṣe dáadáa fún yín. Ẹni òun dẹ̀ làbí gbẹ̀yìn. àwọn nìkan lẹbí sí Nàìjíríà. Àwọn ìjì ẹ̀yìn bá mi lọ. mo lọ òun nìkan mo bí sí Nàìjíríà. Ó dáa àwọn tó kù. mo bí kan sí mo bí kan sí ìlú òyìnbó. mo bí kan sí bàbá kí n pè ní. Orúkọ ìlú ni. kí n pè orúkọ ìlú yẹn. Bẹ́ẹ̀ ni. sí Scotland. mo bí kan sí Egypt. yes. Yes yẹn bá mi yọ yes yẹn. Àwọn nìkan àwọn ní ẹ wá ṣe pé bó ṣe dáa nìyẹn. Nàìjíríà dáa gan. Nàìjíríà ẹ ó dáa o. ó dáa gan. ó dáa pọ̀.
kò sí ìlú tó dáa tó Nàìjíríà ní gbogbo Bẹ́ẹ̀- ayé yìí bẹ́ẹ̀ ni kò síbi tó dàbí ilé láyé ń ké o kò má síbi tèmi fẹ́ ju bí tàbí mi àbí mi sílẹ̀ Yorùbá ní Nàìjíríà wọ́n sì kọ́ mi lẹ́kọ̀ọ́ níbẹ̀ ó sì yé mi ìlú owó ìlú ọlá ní Nàìjíríà kò má síbi tèmi fẹ́ ju bí tàbí mi. ẹni tí ò bá dùn mọ́ láyé àtúnwá gòjì kan bí òun síbí èmi máa ń sọ mi ò fẹ́ bí kán bí mi síbòmíì ju orílẹ̀-èdè lọ tí bá tún fẹ́ máa padà wáyé bàbá Yorùbá ní kí n tún jẹ́ àbí lẹ́rìsì. mo gbà bẹ́ẹ̀ ẹ gbà bẹ́ẹ̀ ẹ̀yin ńkọ́ ó wù mí náà bẹ́ẹ̀. ó wù yín náà bẹ́ẹ̀ ìyẹn ni pé àjọ ń rò bákan náà ni bẹ́ẹ̀ bákan ṣùgbọ́n ẹ ṣì béèrè yẹn ṣùgbọ́n mi ní parẹ́. ó dà sọ ọ̀rọ̀ Yorùbá márùn tí àmì orí rẹ̀ jẹ́ re do mi ó dà fi ṣe mẹ́ta re do mi tí àmì orí rẹ̀ jẹ́ re do mi. Ibùgbé. Rédòmí ibùgbé rédòmí ibùgbé. Lẹ́yìn akọ́dá wọ́n máa tún sọ pé rédòmí. Ṣé kí n fi ilé ẹyọ kan? Ó dà bàbá. Mo sì dé rédòmí kì í ṣe ọ̀rọ̀ kan ni. Ọ̀rọ̀ kan ni mo fẹ́. Ibùgbé rédòmí. Ó ní èso kan tá a máa ń jẹ tó jẹ́ pé téèyàn bá jẹ tán tí wọ́n bá momi sí ó máa ń korò. Rédòmí ni. Èkùrọ́. Ibùgbé. Kí fi ilé ẹyọ kan Haúsá. Rédò Haúsá. Rédòmí. Bẹ́ẹ̀ yẹ tẹsọ yẹn no tẹsọ yẹn wá ní no mi ò sọ yẹn. ó ní ibùgbé. Haúsá rédòmí ó yẹ fẹ́ yọkọ sí máa filẹ̀. téèyàn bá ga tó báyìí wọ́n máa ń pè ní rédòmí. ẹ mọ̀ máa fún wọn torí wọ́n sọ àṣẹ̀dá rédòmí. àṣẹ̀dá rédòmí ṣùgbọ́n tí n bá béèrè nǹkan lọ́wọ́ wọn tó bá sọ Gẹ̀ẹ́sì máa yọ lówó yín náà torí ó yé yín bàbá mi ẹ bá pàtó fún ẹ bá pàtó fún. Bàbá mi ìgbà ọlẹ kọ̀wé. Ọdún márùn-ún. Bẹ́ẹ̀ ni ọdún márùn-ún náà ni. Ó tó ọdún márùn-ún ṣùgbọ́n ọdún tó kọjá lẹ gbé jáde. Bẹ́ẹ̀ni. Ọdún tó kọjá lẹ gbé jáde. Ṣé a lè ṣe ibi tí wọ́n ti lè rà
ẹ máa sọ fún wa, a máa so mọ́ fọ́nrán yìí nígbà tó bá fẹ́ jáde kí wọ́n lè mọ ibi tí wọ́n ti máa ra àbí ṣebí títà ni. Títà ni. Wọ́n lè mọ ibi tí wọ́n ti máa ra. Màá kọ́ béèrè mi ò ní béèrè 10 lọ́wọ́ yín torí mo fẹ́ mi ò fẹ́ dààmú yín púpọ̀. Ẹ sọ pé mo ṣe. Ẹ ṣe pọ̀. Àbí kò dùn mọ́ yín ni? Ó dùn mọ́ mi. Torí mi ò mọ ìgbà tí mo sọ yẹn mo rò pé ẹ máa sọ pé pé ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi ṣùgbọ́n ẹ dákẹ́. Mo wá wò pé bóyá ó dàbí pé mo ti kọjá àyè mi. Má bínú. Mi ò sọ pé mo bínú ẹ̀yin lẹ́tún. Mo gbọ́ mo gbà. Ó dáa, ìbéèrè tí mo fẹ́ béèrè yìí kí ni mo fẹ́ wá ẹ parí òwe yìí. Tá a bá pa odindi àjànàkú fún ẹyẹ àṣá, ṣé ẹ mọ̀ parí ẹ̀? Mi ò mọ̀. Ó dẹ̀ dùn mí ṣá. Tá a bá pa ẹyẹ àṣá, tá a pa àjànàkú, òun náà lè rìn, ká pa fún ẹyẹ àṣá. Ẹ̀yin tẹ́ bí wa, ẹ sọ pé ojú ẹ̀ ò ní kúrò ní ìfun òròmọdìyẹ torí nǹkan tó yàn láàyò kó máa jẹ ni kó gbé ọmọ òròmọdìyẹ kó jẹ. Tẹ́ bá wá pa odidi erin kẹ́ ẹ gbé fún ẹyẹ àṣá ojú ẹ̀ ò lè kúrò ní òròmọdìyẹ. A sì máa wá bó ṣe máa gbé ọmọdìyẹ yẹn tá a máa tó. Báwo lẹ ṣe lè fòwe yẹn kọ́ wa àwàtà kí báwo lẹ ṣe lè fi kọ́ wa ọ̀nà wo la lè gbà lò tá a bá pa òròmọdìyẹ tá a pa fún ẹyẹ àṣá ojú ẹ̀ ò ní kúrò ní ìfun òròmọdìyẹ. Tó wuni ló wuni. Ó ti tán. Tó wuni ló wuni. Bẹ́ẹ̀ ni. A ní tìtorí nǹkan mi jẹ nǹkan tí àwọn jẹ. A nítorí nǹkan míì jẹ nǹkan tí a fẹ́ jẹ. Bẹ́ẹ̀ ni. Ó dáa, n tó wuni tó ló wuni ṣùgbọ́n ẹ ṣì gbà mí parẹ́ ẹ̀. Torí pé ẹ ṣì ìbéèrè yẹn ni mo ní kán parẹ́ ṣùgbọ́n ẹ fún wa ní ìdáhùn tó dáa. Ṣé ẹ rí sí i? Ṣé mo ṣe nǹkan tí ò dáa ni? Ìjọ bẹ́ẹ̀. Wọn kò tiẹ̀ sọ pé mo ṣe. Ó dáa, mo máa béèrè ìbéèrè tó gbẹ̀yìn lọ́wọ́ yín báyìí. Kí tó béèrè ìwé yìí ṣebí ẹ fún mi ní 2 àbí 3 lọ́fẹ̀ẹ́ àbí? Mo fún mi 4 lọ́fẹ̀ẹ́. 4 lọ́fẹ̀ẹ́? 4. Èmi á mẹ́yọ kan. Màá fún ṣé kí n fún lẹ́yọ̀ kan bàbá? Òun ló ń pa owó yín rẹ́. Ṣé kí n fún? Kí n fún? Ní àgbà. Ìfọ́n ni ìfọ́n. Ìfọ́n? Ìfọ́n ni mo ṣe. Fún Yorùbá bẹ́ẹ̀. Eléyìí máa fún èèyàn 2 ní orí ètò.
wọ́n fẹ́yàn méjì lórí ètò. Ó dà ìbéèrè tó gbẹ̀yìn, kí ni ìyàtọ̀ láàrin ògbó àti ọ̀gbọ̀? Ògbó mi ni mo mọ̀ pé arúgbó. Ògbó nìyẹn, Ògbó nìyẹn. ògbó nìyẹn kì í ṣe ògbó. Ọ̀nà mi ni ògbó. Ògbó ó yàtọ̀ sí ògbó. Ògbó ni arúgbó, ẹni tó ti gbó. Ṣùgbọ́n ògbó dòre, ògbó, kí ni ògbó? Ògbó 6. Bá mi yọ 6 yẹn. Òun ló sọ. Ẹ̀yin lẹ sọ, ẹni yín mo ti gbọ́. Ó ti tọ́. Bàbá, ṣé eléyìí ò ralẹ̀ lóńdó ni? Rárá o, mi ò sọ pé báyìí ní ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ń kọ́ ìtàn. Mi ò mọ ìtàn tàǹgbà yẹn. Ẹ mọ ìtàn tàǹgbà yẹn, ìyẹn ni pé kò tí ì sówó láti rà ń gbà yẹn. Kò tí ì sí. Ṣùgbọ́n báyìí téèyàn bá lọ síbi irú lítayẹ́ níbi lítayẹ́ èrò yìí o ẹ má ṣàgbẹ̀ nílé bá mi ilé kò mo kọ lóko wẹ̀nà mo gbẹ̀gbà mo kọ tẹ́kù ilẹ̀ mo gbẹ̀gbà ó tún náírà 6 ní lítayẹ́ jíjẹ wàpọ̀ ní gòjè àti kọ́lífù bẹ́ẹ̀ o àti kọ́lífù bẹ́ẹ̀ o. Ní lítayẹ́? Ní lítayẹ́. Ó yẹ dòrò alẹ̀ ní lítayẹ́. Ó tẹ́. Try, bá mi yọ try yẹn. Mi ò tẹ́. Ó tẹ́. Ó tẹ́. Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀. Ó tẹ́. Ó tẹ́. Ó tẹ́ ni ó tó bẹ́ẹ̀. Bá mi yọ yes. Ó yà. Èrò ló kù. Ó ní ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá mi yẹn ti tó. Ẹ ṣé gan ni, inú mi dùn láti gbàlejò yín lórí ètò lẹ́ni o, inú mi dùn nítorí ẹ̀yin tẹ́ bí wa tí ẹ̀dẹ̀ tí ń ṣe nǹkan gan tán tó bí mi ó jẹ́ nǹkan ìwúrí fún mi láti gbàlejò yín níbí lẹ́ni lágbára Ọlọ́run àgbà yín á túbọ̀ máa dalẹ̀ fún wa lágbára Ọlọ́run kò sí nínú ẹ̀yà ara yín tó máa relédè yín lágbára Ọlọ́run kò sí nínú èso yín tó dẹ̀ máa rẹ̀ lójú ẹ̀mí yín lágbára Ọlọ́run. Inú mi dùn, ayọ̀ mi kún láti gbàlejò yín lórí ètò. A máa ìwé yìí ó jẹ́ ìwé tó máa wúlò gan lágbára Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa wá, àwọn èèyàn máa rà á nígbà tá a bá gbé fọ́nrán yìí jáde. Ẹ ṣé gan ni. Ẹ ṣé pọ̀. Ẹ ṣé. A ní ẹ̀bùn kékeré fún yín, agbèdání agbè fún yín lẹ́yìn ètò. Mi dà ṣètò. Mo ṣètò. Mo ṣètò. Ó yé mi gangan. Gidigidi. Ó tẹ́. Oh God. Àti parí ẹ̀yin lọ sọ oh God o. Ó dà mí ò ní yọ gọ́ọ̀dù yẹn kọ́ lọ́run má yọ Ọlọ́run lọ́run. Àmì ẹ̀ pọ̀. Ṣùgbọ́n torí Gẹ̀ẹ́sì tẹ́ fi sọ ni màá fi yọ. Ẹ̀yin tún yọ. Adúgbò Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹ̀sí tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó fọpọlọ ọlọ́pọlọ àtúntò ṣe tèmi o àtúwà lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́ wa abẹ́ fẹ́ kópa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́ ẹ̀rọ kẹrọ tẹ́ fi ń wò wá ní sáà yìí Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ò mọ òlàlẹ̀ ọmọ ajígbàgbàrún arégbèdì sọ́ọ̀dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédèjì ọba kó tó dìgbà mí ire o. Ìtìjú ọ̀lẹ́wulẹ̀ fún gàdá ṣẹ̀rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọyán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn
wò mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní fanakula ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ o ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà Lásà yìnbó